Ogun abẹ́lé orí kejìdínláàádọ́ta. Ìrònú Ikooko ni yóò Paja. Ìrònú Benjamin Adekunle ló fẹ́ ṣe Emeka Ojukwu léṣe lójú ogun. Emeka Ojukwu, olórí ìjọba ilẹ̀ Biafra, ó bínú kúrò lójú ogun. Ìbínú náà pọ̀. Ariwo tó ń pa ni pé Àṣùṣà, ọ̀gá sọ́jà tó sọ pé òun yóò lé àwọn ọmọ Nàìjíríà kúrò nílùú Òkígwe ti dojú tòun. Níbo ni òun yóò fojú sí? Níbo ni òun yóò gbé e gbà? Kí ni òun yóò máa wá sọ báyìí fáwọn èèyàn tí wọ́n ń fún àwọn ní owó àti ọta ìbọn? Àwọn alátìlẹ́yìn òun gbogbo tí wọ́n ti dúró ti àwọn nígbà tí ogun náà ti bẹ̀rẹ̀, kí lòun fẹ́ wí fún wọn? Gbogbo ọ̀rọ̀ wọ̀nyí ló da Ojukwu fúnra ẹ̀ lọ́kàn rú, tó sì di pé ó ń dá bá ara ẹ̀ sọ̀rọ̀ nígbà tí yóò fi wọ inú mọ́tò tó gbé wá sí ojú ogun lọ́jọ́ náà. Àwọn tí wọ́n sì ń wá mọ̀ pé ọkàn ẹ̀ dàrú. Àwọn tí wọ́n wà níbẹ̀ tí wọ́n rí mọ̀ pé inú ẹ̀ ò dùn sí ohun tó ṣẹlẹ̀ rárá. Ṣùgbọ́n kálukú wọn gbìyànjú láti yẹra fún un, nítorí bí bẹ́ẹ̀ kọ́ ẹni tó bá fi kanra ọ̀rọ̀ náà mọ́ ọ̀run ni yóò ti bá ara ẹ̀ o. Àṣùṣà tó dá gbogbo ọ̀rọ̀ yìí sílẹ̀ náà yára sá sẹ́yìn, kò yọjú tààrà nígbà tí Ojukwu ń lọ. Wọ́n ló ń ṣe àwọn ètò kan lọ́wọ́, wọ́n ṣàwá irọ́ kan pa fún un. Ojukwu náà kò kúkú tilẹ̀ fẹ́ rí i nígbà náà, bí wọn kò sì ṣe ríra yẹn náà ló dáa. Bí Ojukwu ti padà sí Umuahia tán, ó fẹ́rẹ̀ má tí ì rìn jìnnà nígbà tí Àṣùṣà pe gbogbo àwọn olórí jagunjagun ẹ̀ jọ. Ó pè wọ́n sípàdé ńlá. Wọ́n á sọ fún wọn pé ẹ̀kíní kẹ́bẹ̀, ẹ̀kejì kẹ́bẹ̀ o, ẹlẹ́ẹ̀kẹta ni àjẹǹjẹ tán. Ó ní àwọn tó ń padà lọ sí Òkígwe. Lásìkò yìí ni àwọn yóò sì lé gbogbo àwọn ọmọ ogun Nàìjíríà tí wọ́n wà níbẹ̀ lọ. Ó wá kìlọ̀ fún wọn pé kí alára ṣọ́ ara ẹ̀ o, nítorí ẹnikẹ́ni tó bá jẹ́ lọ́dọ̀ ẹ̀ ni ètò náà ti dàrú. Bí òun àti onítọ̀hún bá ti lè fojú kanra wọn, níbẹ̀ náà lòun yóò ti yìnbọn pa o. Jìnnìjìnnì dàbò gbogbo àwọn tí wọ́n wà níbẹ̀. Irú kí leléyìí ni wọ́n ń sọ? Ṣé ọ̀rọ̀ ogun náà sì ti kúrò ní ọ̀rọ̀ àwàdà? Bí ogun sì ṣe rí níbi gbogbo nìyẹn. Ẹni bá tọ́jú ogun dé ló lè ròyìn ogun ni. Ọ̀pọ̀ èèyàn ló lọ tí kò mórí délé. Ẹni ogun pa àpagbé ni. Bí Àṣùṣà ti ń wíìnì, bẹ́ẹ̀ náà ni yóò ṣe. Bó bá rí i pé ẹnìkan ló dí ètò náà lọ́wọ́, bóyá ìyẹn mọ̀ọ́mọ̀ ni o, tàbí ó ṣèèṣì, bóyá kì í ṣe òun gan ló ṣe o, bóyá nínú àwọn tí wọ́n wà lẹ́yìn ẹ̀ ni, kò sí èyí tí yóò kan lórí àwọn sọ́jà ojú ogun náà. Bó bá sì ti yìnbọn pa ẹnìkan, wọn yóò wọ́ òkú ẹ̀ kúrò níbẹ̀ lọ́gán ni. Ó parí nìyẹn. Gbogbo èyí ló gbin ìbẹ̀rù ńlá sọ́kàn àwọn olórí ogun kéékèèké tí wọ́n ń bá Àṣùṣà ṣiṣẹ́. Wọ́n mọ̀ pé bí ẹni fọwọ́ sí ìwé àdéhùn ikú ní ìpàdé tí wọ́n ń ṣe. Nítorí ẹnikẹ́ni tí nǹkan bá tọwọ́ ẹ̀ dàrú, kò sí kinní kan níbẹ̀ o, ọ̀run ló ń lọ. Bẹ́ẹ̀ lóòótọ́ ojú ogun ni wọ́n wà, ṣùgbọ́n kò sẹ́nìkan tó fẹ́ kú. Ètò tí ọkùnrin náà ṣe yàtọ̀ sí èyí tí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀. Ohun tó ṣe ni pé ó ní kí àwọn olórí ogun òun gbogbo padà sí ibùdó wọn. Ṣùgbọ́n kí wọ́n múra sílẹ̀, nítorí bí àsìkò náà bá ti tó, oníkálukú yóò máa jagun bọ̀ láti ibi tó wà ní. Kì í ṣe pé wọn yóò rọ́jọ sójú kan láti bẹ̀rẹ̀ ogun. Ó ní bí àkókò tí àwọn dá fún ara àwọn yìí bá ti tó, kálukú yóò bẹ̀rẹ̀ ogun tirẹ̀ láti àdúgbò ẹ̀ ni. Àwọn tí wọ́n wà ní apá ọ̀tún yóò máa jagun tiwọn bọ̀. Àwọn tí wọ́n wà ní apá òsì náà yóò bẹ̀rẹ̀ tiwọn. Àwọn tí wọ́n wà lẹ́yìn àwọn ọ̀tá wọn yìí yóò máa jagun lọ́wọ́ ẹ̀yìn. Àwọn tí wọ́n sì wà níwájú àwọn ọ̀tá yóò máa fìbọn kojú wọn. Ìyẹn ni pé láti bí ọ̀nà 4 tàbí 6 ni ogun yóò ti máa ṣẹ́yọ. Ohun tí Àṣùṣà sì ní lọ́kàn ni pé bí àwọn olórí ọmọ ogun òun gbogbo bá jagun náà dáadáa bí òun ti wí nì, àwọn yóò da àwọn ọmọ Nàìjíríà lédèrú. Wọn kò ní mọ ibi tí wọn yóò dojú kọ gan. Ṣùgbọ́n àánú ojú kì í jẹ́ kí wọ́n tọwọ́ bo ojú. Ìbẹ̀rù ejò kì í jẹ́ kí wọ́n tẹ ọmọ ejò mọ́lẹ̀. Àrísà náà kò ta gìrì ní ti ejò. Àgbà tó rí ejò tí kò sá, ara ikú ló ń yá. Àwọn olórí ogun Biafra yìí ń bẹ̀rù. Ẹ̀rù tó sì ń bà wọ́n náà ni pé èèlò ogun tó wà lọ́wọ́ àwọn kò tó iṣẹ́ tí Àṣùṣà gbé fún àwọn yìí. Àbí báwo ni ọmọdé tó ní ẹgbàá nílé yóò ṣe máa pe èṣù níjà? Ẹgbàá wá tó owó tí èṣù ń gbọ̀n dànù lẹ́ẹ̀kan ni.
àwọn wọ̀nyí mọ̀ pé bí ọ̀rọ̀ náà bá di ìjà lóòótọ́ tí ogun náà sì fẹjú tán pátá, irinṣẹ́ ogun tó wà lọ́wọ́ àwọn yìí kò tó èyí tí àwọn ọmọ ogun Benjamin Adekunle yóò kù dànù mọ́ àwọn lọ́wọ́ lẹ́ẹ̀kan. Níbẹ̀ ni gbogbo eré yóò sì parí sí. Kì í ṣe ẹnìkan ló ń ronú báyìí nínú àwọn olórí ogun kéékèèké tó wà lábẹ́ àṣùsíà o. Kì í ṣe ẹni méjì ló ń ronú bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn olórí ogun àṣùsíà yìí bí wọ́n ṣe ń ronú nìyẹn. Ṣùgbọ́n wọn ò gbọ́dọ̀ sọ fún un. Họ́wù ó ti rí ojú ẹkùn sí tí ó wàá sọ pé kó lè pa ẹran jẹ. Ọgbọ́n ni àgbàlagbà fi ń sá fún màálù. Bí màálù bá ń bọ̀ ní apá ọ̀dọ̀ ẹ̀, òun náà yóò yí sí ẹ̀gbẹ́ kan, yóò máa lé àwọn ọmọdé kúrò níbẹ̀, yóò ní ẹ bọ́ sápá báyìí, ẹ sá sápá ọ̀hún yẹn. Yóò sì máa fi ọwọ́ tì wọ́n kúrò nítòsí ẹran náà, òun náà yóò sì máa tẹ̀lé wọn lọ. Ẹni tí kò gbọ́n ni àwẹ̀ ń gbò ó jàre. Béèyàn bá ń ṣàlùwàlá lọ́sàn-án yóò dọ́gbọ́n dá gẹ̀ẹ́kan omi sẹ́nu. Àwọn olórí ogun wọ̀nyí rò pé nǹkan yóò yí padà. Wọ́n rò pé kí ọjọ́ tí àwọn dá pé àwọn yóò lọ ká àwọn ọmọ Nàìjíríà náà mọ́ tó pé àtúnṣe yóò ti rí ìbọn, ọta àti àwọn èlò ìjagun míì wá kó fáwọn tí yóò fi sọ àwọn dọkùnrin fúnra wọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n retí títí kò sí kinní kan, tí ogun sì ń kù ọ̀túnla tó ń kù ọ̀la, àwọn olórí ogun náà fẹ̀yìn fà. Wọ́n sá lọ kúrò níbùdó wọn, wọ́n sì fi àwọn sọ́jà wọn sílẹ̀ bí agbo màálù tí Fúlàní ẹ̀ ti sá lọ. Bí àwọn olórí ogun wọ̀nyí ti sá lọ ní nǹkan dàrú. Àbí níbo ni eégún yóò gbà nígbà tí àwọn ọlọ́pàá bá mú atọ́kùn lọ? Ṣebí yóò kàn máa parí dàrídà náà ni. Èyí tó tilẹ̀ burú ni pé àfi bí ẹni pé àwọn olórí ogun wọ̀nyí sọ fúnra wọn tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ẹyẹ kò sọ fún ẹyẹ pé òkò ń bọ̀ o. Atẹ́gùn líle tí ẹyẹ rí lòun pàápàá fi gbéra lórí igi. Kò sẹ́nìkan tó sọ fẹ́nìkan. Ṣùgbọ́n nígbà tó ṣe pé àrùn kan náà ló ń ṣe gbogbo wọn, ọgbọ́n kan náà ló sì wá sínú wọn. Ohun gbogbo ni wọn kò mọ̀, ṣùgbọ́n wọ́n mọ̀ pé kò tóbi fún ikú láti pa babaláwo, ká má tí ì sọ wòlíì tí wọ́n lè má tètè gbélé ara wọn. Wọ́n mọ̀ pé tí ogun náà bá dàrú, tí àtúnṣe á sì pe àwọn sípàdé pàjáwìrì, ìpàdé tí àwọn kò gbọdọ̀ má lọ, níbẹ̀ ni yóò ti yìnbọn pa gbogbo àwọn. Ìyẹn ni kálukú ṣe sá lọ. Nígbà tí àṣùṣe pàápàá kò gbóhùn àwọn ọmọ ogun ẹ̀, tó sì mọ̀ pé wákàtí àdéhùn náà ti súnmọ́lé, ó ránṣẹ́ jáde láti mọ ibi tí wọ́n wà àti bí wọ́n ti ṣe gbáradì sí. Ṣùgbọ́n àwọn tí wọ́n lọ, wọ́n wá fún un níròyìn ìbànújẹ́ pé àwọn kò rí àwọn olórí ogun ẹ̀ níbì kan o. Àwọn ọmọ ogun tí wọ́n wà lọ́nà tí wọ́n rí àwọn tí àṣùṣe rán pàápàá, bí wọ́n ti rí mọ́tò rẹ̀ tó yọ ni wọ́n kán lugbó. Àbí ta ni kò mọ̀ pé afẹ́fẹ́ tó fẹ́ tó gbé ìkòkò ògì, kí gbogbo ẹni tó sálùbọ́ sójú òde máa kíra wọn pé kí Ọlọ́run fi òfò ra ẹ̀mí ni. Ohun tó ṣe olórí ogun tó sá fún ọ̀gágun, kí ni kí àwọn ìṣẹ́pẹ́ sọ́jà wa máa ṣe o? Èyí ló mú wọn kán lùgbẹ́ nígbà tí wọ́n rí ọkọ̀ àṣùṣe. Wọn kò tiẹ̀ fẹ́ mọ̀ bóyá òun ló wà níbẹ̀ tàbí òun kọ́. Ṣé wọ́n ti gbọ́ pé gbogbo ẹni tó bá rí pípa ni? Lọ́rọ̀ kan, níbẹ̀ ni ogun ẹlẹ́ẹ̀kẹta tí àṣùṣe fẹ́ gbé wọ ìlú Òkígwe ti forí sọgi, kódà ó forí sọ̀pẹ̀ pàápàá. Ojúkú gbọ́ ohun tó ṣẹlẹ̀, ó pòṣé ṣàràṣà bí eré alábọ́run fẹ́ dẹ̀wù. Àbí kí ni yóò ṣẹlẹ̀ sí òun? Ṣùgbọ́n ó gbọ́, ó fi gbígbọ́ ṣe aláìgbọ́ ni o. Nígbà tí àwọn tí wọ́n ń jagun lọ́hùn-ún kò kúkú tiẹ̀ wá sọ fún un, òun náà ní òun kò ní dára òun láàmú, kí òun ṣẹ̀ṣẹ̀ máa garùn, kí òun máa béèrè. Bó bá yá wọn yóò wá sọ bó ṣe ń lọ fóun. Ojúkú fìwà jọ ọ̀pọ̀lọ́ nù. Ọ̀pọ̀lọ́ ní òun ò lè máa garùn wá ìyàwó àṣẹ̀ṣẹ̀gbé káàkiri. Ó ní bó pẹ́ bóyá yóò wá pọnmi lódò níbi tí yóò ti bá òun. Bó bá sì wá odò nígbà míì, ó lè bọ́ aṣọ rẹ̀ sílẹ̀ kó ní òun fẹ́ wẹ̀, òun yóò sì rí ìhòòhò ẹ̀ gédégbé. Kí lòun yóò wá máa dààmú ara òun fún tí òun yóò sọ pé òun ń garùn láti máa wá ẹnìkan kiri? Bí ènìyàn bá ń gúnyán fún gbogbo aráàlú pé kí wọ́n jẹ, yóò ní ọ̀tá tirẹ̀ o. Bí ènìyàn kan sì wà tó ń jùkò láàrin ọjà, yóò kúkú ní àwọn kan tí wọ́n yóò máa bá a ṣọ̀rẹ́. Wọn yóò ní kò fẹ́ wọ̀ sí ni, èèyàn dáadáa ni, ó kàn jẹ́ ọkùnrin líle lásán ni. Àtúnṣe á ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá láàrin àwọn ọ̀gá sọ́jà tó kù. Pípọ̀ nínú wọn kò sì fẹ́ kó ṣe àṣeyọrí kan. Ṣùgbọ́n ìwà òun náà ló fà á o, nítorí òun náà kò ka àwọn ọ̀gá sọ́jà yìí sí bàbàrà kan. Ojúkú nìkan ló bẹ̀rù láàrin wọn. Nítorí bẹ́ẹ̀ ló ṣe jẹ́ pé nígbà tí wọ́n rí i pé
nǹkan polúkúrú mùsùlùmọ́ lọ́wọ́ báyìí tí wọ́n rí i pé kò sọ́nà tí yóò gbà yọ nínú èyí tó kó sí yìí. Ó kúkú ti tẹ́ lọ́wọ́ Ojukwu. Ọ̀gá ológun kan tí wọ́n ń pè ní Onwategu, ọ̀tá ayé òun tọ̀run ni òun pẹ̀lú Àṣùṣà. Ó wá jáde sí gbangba, ó sì lọ tọrọ àyè lọ́wọ́ ọ̀gágun àgbà Emeka Ojukwu pé kó gba òun láyè kí òun lé àwọn ọmọ ogun Nàìjíríà kúrò nílùú Okigwe. Ṣé bí ọ̀rọ̀ bá bá ọlọ́gbọ́n níṣẹ́ ni yóò dàbí òmùgọ̀? Kọlùkọlù tó kọlu Ojukwu ti sọ di aláàárẹ̀ ọkàn, kò sì mọ bí yóò ti ṣe àwọn kinní náà sí mọ́. Nítorí ẹ̀ lára ṣe yá Ojukwu gágá nígbà tí Onwategu sọ fún un pé òun yóò ṣiṣẹ́ náà yọrí fún un. Ojukwu béèrè pé kí ló fẹ́. Ó ní bó bá lè fún òun ní irú èlò ogun, ọta ìbọn àti àwọn nǹkan míì tó kó fún Àṣùṣà. Ó ní òun yóò ja ogun náà ní àjàṣẹ́gun. Nígbà tí yóò bá sì tún padà rí òun báyìí, ìjó làwọn yóò máa jó, ayọ̀ làwọn yóò máa yọ̀, tí àwọn yóò sì máa dámúsò láàrin ara wọn. Nítorí àwọn ọmọ ogun Nàìjíríà yóò ti lọ tèfètèfè kúrò nílùú Okigwe. Òun Ojukwu kì yóò sì tún gbúròó wọn mọ́. Inú Ojukwu dùn, ó sì kó gbogbo ohun tí Onwategu ń fẹ́ kalẹ̀. Ó ní òun kò fẹ́ kó fi ọ̀rọ̀ náà pariwo rárá. Bó bá yanjú ẹ̀ tán ni wọn yóò tó sọ fẹ́nìkan. Ṣùgbọ́n ẹrù tí tírélà ń yẹra fún, báwo lèèyàn kan yóò ṣe wá di irú ẹrù bẹ́ẹ̀ rú dáńfó? Yóò kàn bà mọ́tò náà jẹ́ lásán ni. Èkú tó gbọ́n ṣáṣá, ẹ̀bì títí pa, ká má tí ì wá sọ olóbìrí kó tó abala gíọgíọ. Ọ̀rọ̀ ìjà tó wà láàrin Onwategu àti Àṣùṣà lòun fẹ́ lò. Ó kàn fẹ́ fi iṣẹ́ náà gbókùn lásán ni. Ṣùgbọ́n bí yóò bá tilẹ̀ ṣe, yóò lò tó 20 tí kò bá jù bẹ́ẹ̀ lọ kó tó lè bẹ̀rẹ̀. Nítorí òun kò ní àwọn ọmọ ogun, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa ṣàwọn jọ káàkiri ni. Ọ̀rọ̀ àìbá tiẹ̀ rọrùn tó bá jẹ́ ó fọ̀rọ̀ náà lọ olú iléeṣẹ́ àwọn sọ́jà wọn létí. Ṣùgbọ́n àwọn yẹn kò mọ nǹkan kan. Nígbà tí ọ̀rọ̀ náà fẹ́ dìjà láàrin Ojukwu àti ọ̀rẹ́ ẹ̀ tuntun ni àwọn ọ̀gá sọ́jà pátá tó gbọ́n ni wọ́n bá sáré sí i pé kí ojú má tì í, wọ́n ní àwọn yóò dìde ràn án lọ́wọ́. Lóòótọ́ ni wọ́n bá wá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ogun, wọ́n sì ṣètò bí wọn yóò ṣe sáré fún ara wọn ní ìdánilẹ́kọ̀ọ́ pàjáwìrì. Kò sì sí ààyè fún ìgbáradì rẹpẹtẹ, nítorí láàrin ọjọ́ 14 péré ni wọ́n fi sọ ara wọn di ọkùnrin. Ṣùgbọ́n ohun tí wọ́n rò kọ́ ni wọ́n tọ́wò lọ́hùn-ún. Wọn kò lè ja ìjà náà ju ọjọ́ kan sí 2 lọ nígbà tó ti hàn pé Onwategu kò ní oògùn àrìndọ̀, ó kàn fẹ́ jẹ aáyán lásán ni. Òun kò mọ̀ pé ọ̀nà fún kò gba egungun ẹja, ó ti gbé kinní ọ̀hún mì kó tó há sí i lọ́fun. Ní wàhálà bá bẹ̀rẹ̀, àwọn sọ́jà sá lọ, àwọn olórí ogun kéékèèké wá ibì kan gbà. Nígbà tí ọ̀rọ̀ sì fẹ́ di bí a ò bá rẹ́ni bájà mọ́ àmáa na ara ẹni lẹ́gba, tí ọwọ́ àwọn ọmọ ogun Nàìjíríà ń fẹ́ tẹ Onwategu fúnra ẹ̀, ọkùnrin náà fẹsẹ̀ fẹ́. Tìbínú Ojukwu sì fi sọ pé kí wọ́n sọ ọ́ lókò sí agbègbè Abá kó máa jagun nínú igbó níbẹ̀, òun ò fẹ́ rí ojú ẹ̀ rárá o. Fún bí oṣù kan ààbọ̀ sí oṣù 2, kò sẹ́nìkan tó dábàá ẹ̀ nínú àwọn ọmọ ogun Biafra láti sọ pé òun yóò tún lé àwọn ọmọ Nàìjíríà kúrò ní ìlú Okigwe. Ṣùgbọ́n gbogbo wọn ló mọ̀ pé ẹni yòówù tó bá fẹ́ rí ojú rere Ojukwu, ẹni yòówù tó bá fẹ́ kí Ojukwu dá ilé àti ọ̀nà ẹ̀ sí méjì kó sì kó apá kan ẹ̀ fóun, tọ̀hún yóò bá lé àwọn ọmọ Adekunle tí wọ́n wà ní pàkó ẹ̀ yìí lọ ni. Nítorí òun pàápàá ò lè sùn, kò lè wò. Èrò ẹ̀ ni pé tí àwọn èèyàn náà bá gbéra wì lẹ́ẹ̀kan, àfàìmọ̀ kí wọ́n má wàá ká òun mọ́ mú àhíà. Bẹ́ẹ̀ bí wọ́n bá ká òun mọ́ inú ìlú bẹ́ẹ̀, níṣe ni yóò dàbí ìgbà tí ológìnní ká eku mọ́ inú ihò kékeré. Èyí ni wọn yóò fi fà á jáde. Bó bá sì ti ń fà á jáde ni yóò máa yá lápá kan tí yóò máa yá lẹ́sẹ̀ kan. Ojukwu ò fẹ́ bẹ́ẹ̀ rárá o. Nígbà náà ni Àṣùṣà tún dìde. Kò sì ṣòpò lọ bá Ojukwu lọ́tẹ̀ yìí, ó kàn lọ bá olórí àwọn sọ́jà pátápátá ni. Ó sì sọ fún un pé òun ti ṣetán tí òun lọ gba ìlú Okigwe padà. Ìyẹn ni yóò jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin tí Àṣùṣà yóò lọ sọ́hùn-ún. Ṣùgbọ́n ó sọ fún ọ̀gá sọ́jà náà pé eléyìí ni yóò jẹ́ àṣemọ àwọn ọmọ Nàìjíríà yìí, nítorí bí òun kò bá gba ìlú náà lọ́wọ́ wọn, òun ò ní dẹ̀yìn o. Kí ọ̀rọ̀ má tún di wàhálà lẹ́ẹ̀kejì, ọkùnrin yìí ò ṣòpò lọ bá Ojukwu. Ó kàn ń kó àwọn èèlò ìjagun tó wà lọ́wọ́ ẹ̀ àti lọ́wọ́ àwọn ẹ̀ka ológun míì tí wọ́n yí i kájọ ni. Bẹ́ẹ̀ ló sọ fún wọn pé kí wọ́n yá òun ní àwọn èèlò ogun náà ni, nítorí bí òun bá ti ṣẹ́gun náà tán,
òun yóò gba ìlọ́po mẹ́ta àwọn nǹkan náà padà lọ́wọ́ Ojukwu, òun yóò sì dá ọta tí wọ́n fún òun padà fún wọn. Ọkùnrin àṣùzà yìí kò dúró níbẹ̀, ó ṣa gbogbo àwọn oníròyìn jọ, ó sì pe àwọn àgbààgbà ilẹ̀ Biafra. Ó ní kí wọ́n máa bọ̀, kí wọ́n tún wá wòran òun lẹ́ẹ̀kan sí i. Ó ní àgbò tó tàdí mẹ́yìn ní ọ̀rọ̀ òun, agbára ló lọ mú wá, òun sì ti padà dé tìbọntìbọn, tìjàtìjà, tágbára. Ó ní òun yóò rẹ́yìn àwọn ọmọ ogun Nàìjíríà. Ó ní gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Ìgbò bá tún ń jó, wọ́n ń yọ̀, wọ́n sì ń kọrin pé àṣùzà ń palẹ̀ ogun mọ́, òrìṣà máa jẹ́ ó tẹnu èmi jáde. Àṣùzà ń palẹ̀ ogun mọ́ o, kórìṣà máa jẹ́ ó tẹnu mi jáde. Ọláyíwọlá Alága ló ń tú pẹ́rẹ́pẹ́rẹ́ ètò ogun abẹ́lé yìí, tó sì ń ṣe àkọsílẹ̀ fún bùdó àgbáyé fún àṣà àtìṣe Yorùbá World Center nínú ọgbà Yunifásitì Ìbàdàn. A kú ìsinmi òní o.